Olúgbénga Àìná ló ṣọjọ́ ìbí o. àní tálẹ́ ni tó ṣọjọ́ ìbí rẹ o. Ọ̀túnba Olúgbénga Àìná ló ṣọjọ́ ìbí o. Adájọ́ ọjọ́ pé àdóṣù oṣù kò. Adájọ́ ọjọ́ pé àdóṣù oṣù kò. Ọ̀túnba Olúgbénga Àìná ló ṣọjọ́ ìbí o. Ọ̀túnba o èmi bọ́ dúpẹ́ aṣojú ọba ìlú sì ti wá àníṣe kì í ṣe mi mọ̀ ọ́ ṣe Ọ̀túnba kì í ṣe agbára rẹ kì í ṣe títóbi rẹ láfi dá ọ sí òòsàyè Gbénga Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára rẹ, kì í ṣe títóbi rẹ, láfi dá ọ sí òòsàyè. ẹ̀kọ́ rí ọpẹ́ Ọpẹ́, ẹ̀kọ́ rí ọpẹ́ ọpẹ́, ẹ̀kọ́ rí ọpẹ́ ọpẹ́, àníṣe kí àdúpẹ́ ọpẹ́, lọ́wọ́ Olúwa ọpẹ́, ọba tó pa ọmọ ọpẹ́, Ọ̀túnba ọpẹ́, ogún ọdún òní. ọpẹ́. Èdùmàrè kò jẹ́ kó pẹ́ kó pẹ́ kó pẹ́ kó pẹ́ láyé. Èdùmàrè kò jẹ́ kó pẹ́ kó pẹ́ kó pẹ́ kó pẹ́ láyé o. Happy birthday to you. From Pilafi Entertainment we celebrate you. We wish you well. Congratulations. Happy birthday to you. From Pilafi Entertainment we celebrate you. We wish you well. Congratulations. Tó bá rí bẹ́ẹ̀, aṣojú ọba mo bá ròde. Ẹni rere mo bá ròde. Ẹni rere mo bá ròde. Olúgbénga yẹn mo bá ròde o. Ẹni rere mo bá ròde. Àwọn tó yàn Adéyẹmí ló ní tèmi. Ẹni rere mo bá ròde. Bàbá Ayọ̀mídé ogún ọdún òní o. Ẹni rere mo bá ròde. Bàbá Tómilọ́lá ló ní tèmi. Ẹni rere mo bá ròde. Olórí Jùmọ̀kẹ́ ń kọ́ láàfin. Ẹni rere mo bá ròde. Ẹni rere mo bá ròde o. Ẹni rere mo bá ròde. Tọ́jú ìyá aṣojú ọba dáadáa. Ẹni rere mo bá ròde. Kábíyèsí tiwa Olúṣì ti ìlú Ìṣẹ́. Ẹni rere mo bá ròde. Olórí Fèyí Ṣayọ̀ láàfin. Ẹni rere mo bá ròde. Ọ̀túnba yẹn ló ní tèmi. Ẹni rere mo bá ròde. Tọ́jú Honorable Gbénga Àgbèyọ. Ẹni rere mo bá ròde. Kọ́ládé Peter ńkọ́ o. Ẹni rere mo bá ròde. Táyọ̀ Ọmọjọ́lá mo bá ròde o. Ẹni rere mo bá ròde. Tó ní ìyàwó mákẹ́tà tiwa. Ẹni rere mo bá ròde. Bá mi tọ́jú Ọ̀túnba Ṣínà Akínpẹ̀lú. Ẹni rere mo bá ròde. Patrick Òjò Gélé. Ẹni rere mo bá ròde. Mojísọ́lá Yàyà Kọ́ládé Kọmíṣánná Àbújá ICPC mo bá ròde. Ẹni rere mo bá ròde. Fúnmiláyọ̀ Àìnáṣẹ́ ló ní tèmi o. Ẹni rere mo bá ròde. Aṣojú ọba ogún ọdún èdè Ẹni o. rere mo bá ròde. Tọ́jú Ọlájùmọ̀ kẹ́ẹ̀mí Ẹni dáadáa. rere mo bá ròde. Ẹni rere mo bá ròde. Ẹni rere mo bá ròde. Nítorí Ọ̀túnba ẹni rere pàtàkì ẹni rere. A ní owó bí ó ṣe ń sọ̀rọ̀. Owó bí ó ti rìn. Ọ̀túnba ò àmọ́ wo bí ó ṣe ń hùwà. Ó ṣàtọ́jú rẹ̀ lójoojúmọ́. Ó yá sọ̀rọ̀. Owó bí ó ti Sọ̀rọ̀ rárá. owó bí ó ti Wà Ọ̀túnba ló sọ bẹ́ẹ̀. owó bí ó ti rìn ó ṣàtọ́jú rẹ̀ lójoojúmọ́. Ọpẹ́ ló yẹ ká dá lọ́wọ́ Olúwa. Kábíyèsí àṣẹ̀dá ọ̀run ẹgbẹ́ orúkọ rẹ̀ ga tuntun mọ́ pé ọdọọdún wa lórí ayé Olúgbénga aṣojú ọba tiwa. Àníṣe kò ṣá máa dúpẹ́ ló tọ́ kò ṣá máa dúpẹ́ ló tọ́. ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kò ṣá máa dúpẹ́ ló Gbénga tọ́. kò ṣá máa dúpẹ́ ló tọ́ kò ṣá máa dúpẹ́ ló Ọ̀rọ̀ tọ́. ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kò ṣá máa dúpẹ́ ló tọ́. Àní kò ṣá máa dúpẹ́ ló tọ́ kò ṣá máa dúpẹ́ ló tọ́. ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kò ṣá máa dúpẹ́ ló tọ́. Ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ráwùsá ọdọọdún là ń rọmọ òkú lórí àtẹ ọdọọdún la ó mọ rí ọ Olúgbénga Àìná bẹ́ẹ̀ ni ọdọọdún la ó máa forin ewì dúpẹ́ oore
ojúmọ́ òní mọ́ kákìtàn ó mọ́ gbàre ojúmọ́ òní mọ́ kí balùwẹ̀ ó mọ́ gbomi Olúgbénga Àìná bọ́dún bá ti dé pèrèdé àmọ́ máwọ̀ tuntun wáyé o ọdún èyí ọdún owó ọdún èyí ọdún ayọ̀ àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ lọ́dẹ̀dẹ̀ rẹ pápápá jẹ́ ń wá délé ẹni re ilẹ̀ o ọmọ òlùsì ọ̀rọ̀ ọmọ àtòkòbọ̀ mọ́hùn síbì kan ni ọmọ àṣẹ wàyókè ń máa rọ èṣù rí polúṣìkòdè ọ̀sìn bẹ́ẹ̀ ẹbí Ìjànà láti gbé bí ọlọ́mọ ọmọ sinmi mẹ́mọ̀ sinmi ọmọ òdórí ogúrùbọ ṣòkòtò péńpé ìjà ọmọ Olúmọ̀gún ọmọ akin Ọ̀túnba Olúgbénga Àìná gúnugún kì í kú ní kékeré àkàlàmọ̀gbò kò ní kú ní rèwerèwe àtẹ̀kárí ayé lẹ́sẹ̀ ń tẹ́lẹ̀ ikú ò ní pòfo àrùn kò ní ṣe lẹ̀ẹ́lẹ̀ Olúgbénga ikú kórí ọ̀bẹ́tẹ́ o àrùn kórí ọ̀bẹ́tẹ́ bó o bá ṣèlú tán kó o tún wá ṣèmí sí i bàbá wa pẹ́ta lákéwì àrà tí ń pèdè àrà ọmọ ní ń porí bàbá òye ọmọ rẹ Olúwatóyìn Kúpolú ìdáàmọ̀ sí Queen Láàfin ẹ̀ńtátẹ́mẹ́ǹtì amúlòdè fẹ̀ lójú ni wá ayẹyẹ ṣáà níṣẹ́ tiwa.